kí gbogbo wa wípé ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ wa níbi ẹ̀kọ́ èdè Yorùbá tí à ń kọ́ lọ ní orí ìkànnì wa níbi Àṣàkẹ́ àkọ́mọlédè. Ohun tí a fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ lénìí òun náà ni èdè Yorùbá. A máa kọ́ ẹ̀kọ́ nípa àwọn ẹranko ní èdè Gẹ̀ẹ́sì animals, ní èdè Yorùbá àwọn ẹranko. A máa dárúkọ àwọn ẹranko wọ̀nyẹn ní èdè Gẹ̀ẹ́sì yẹn ní English. A máa wá túmọ̀ ẹ̀ ní èdè Yorùbá. Dog, ajá. Dog. Dog, ajá. Rèmí. Camel, ràkúnmí. Camel. Ràkúnmí. Ràkúnmí. Camel, ràkúnmí ní èdè Yorùbá. Horse. Horse. Ẹṣin. Ẹṣin. Ẹṣin ní èdè Yorùbá. Ẹṣin. Rabbit. Rabbit, ehoro. Rabbit, ehoro. Rabbit ní èdè Gẹ̀ẹ́sì, ní èdè Yorùbá ehoro. Donkey. Donkey, kẹ́tẹ́kẹ́tẹ́. Donkey, kẹ́tẹ́kẹ́tẹ́. Butterfly. Butterfly, labalábá. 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 Crocodile. Crocodile. Ọ̀ọ̀nì. Ọ̀ọ̀nì. Ọ̀ọ̀nì, crocodile. Ọ̀ọ̀nì. Tortoise. Ìjàpá. Ìjàpá. Tortoise, ìjàpá. Tortoise ní èdè Gẹ̀ẹ́sì, ní èdè Yorùbá ìjàpá. Ahọ́nrínhán. Alligator, ahọ́nrínhán. Alligator. Alligator, ahọ́nrínhán. Ahọ́nrínhán, alligator. Fly, eṣinṣin. Fly, eṣinṣin. Eṣinṣin, rèrèrè. Eṣinṣin, fly, eṣinṣin. Mosquito, yànmùyánmú. Mosquito. Mosquito, yànmùyánmú. Mosquito, yànmùyánmú ní èdè Yorùbá. Cockroach. Cockroach. Cockroach, aáyán. Cockroach. Cockroach, aáyán. Ẹ jẹ́ kí a wá kà fún wa lẹ́ẹ̀kan sí o. Èyí ni àwọn ẹranko ní èdè Yorùbá, ní èdè Gẹ̀ẹ́sì àti ní èdè Yorùbá. Dog, ajá. Camel, ràkúnmí. Horse, ẹṣin. Rabbit, ehoro. Donkey, kẹ́tẹ́kẹ́tẹ́. Butterfly, labalábá. Crocodile, ọ̀ọ̀nì. Tortoise, ìjàpá. Alligator, ahọ́nrínhán.
fly eṣinṣin, mosquito yànmùyánmú, cockroach aáyán, snake kí là ń pè snake ní èdè Yorùbá? Ejò, rejò, snake ejò. Ọ̀bọ monkey, ọ̀bọ, dòre ọ̀bọ. Ìkookò kí là ń pè ní ìkookò? wolf, ìkookò, dòredò, ìkookò, wolf. Giraffe àgùnfọn, kí là ń pè ní giraffe? Òun náà ni àgùnfọn. Giraffe, àgùnfọn, dòdòrè, àgùnfọn, vulture, gúnugún, vulture, igúnnugún, vulture. Rèmí, igúnnugún, vulture. Àgbọ̀nrín, deer, àgbọ̀nrín, dòdòmí, àgbọ̀nrín, deer, àgbọ̀nrín. Zebra, kẹ́tẹ́kẹ́tẹ́ abìlà, kẹ́tẹ́kẹ́tẹ́ abìlà. Rèdòdò, kẹ́tẹ́kẹ́tẹ́ abìlà, zebra. Egbin, gásẹ̀, egbin.